ire Olúwa ta ló dàbí ire alágbára ire Olúwa ta ló dàbí ire àtọ́níṣe ọba tó kéré láàrin òbí láti ọba sí ọba tí kì í sí ọba tí kì í wájú Here to the A, B, C, D, E, F, M, N, Q, R, W. 1, 2, 7, and shuttle square. Ọba tí kì í sùn, ọba tí kì í rẹ̀, àbẹ̀dà tí kì í rẹ̀ ó ṣètò ìlójú àdúrà àti gẹ́gẹ́ ó ṣètò ìlójú àdúrà àti bí bàbá wọn lọ ní bàbá àjáwé olúwa wọn lọ ní bàbá àwẹ̀gbẹ̀ ó ṣètò ìlójú àdúrà àti bí bọ́mọ bá rọ nílò àdúgbẹ́ bọ́mọ bá bọ̀ nílò àdúgbẹ́ ọmọ ìrìn àti ẹ̀ bọ́mọ bá bọ̀ nílò àdúgbẹ́ bọ́mọ bá bọ̀ nílò àdúgbẹ́ pariwo sókè bàbá ò ṣe lórí ayé mi bàbá ò ṣe bọ́mọ bá bọ̀ nílò nínú rẹ̀ bá dùn kó bá mi gbé Jésù yàwó gbéga lọ́tí láàbì sọ́fàrì lòdòdò rẹ̀ ní lọ́tí láàbì sọ́fàrì lòdòdò rẹ̀ ní jáde yóò bá wọ́n ló fi ní lọ́kùn balẹ̀ pé kí n má bẹ̀rẹ̀ alágbà yíyẹ bàbá wa gbà tó tó rẹ̀ ẹlẹ́bùrú kẹ́ wọ́n lọ sórí àná oore orí wọ́n dúpẹ́ lórí ayé yìí má fi ṣe tẹ́mi yọ. Bí ẹ ti ti sẹ̀tì ìbára rẹ̀ wọ́n bá ti fẹ́ràn mi ìbí ti fi pẹ́ẹ́tì sẹ́tì mo ti fi ọmọ àgbẹ̀ mi. Ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn fún kẹ́fún pẹ́ èmi tó lè ṣe ọ̀rọ̀ kan gbé mi lọ́kàn gan ó gbé mi lọ́kàn gidi gan ni ìdípẹ́ ní ọdún tí mo wà ní máa lọ́jọ́ pẹ́ Ọlọ́run ti dáhùn sí ọ̀rọ̀ mi mo dẹ̀ máa gbé gbà ọpẹ́ láìpẹ́ láàyè jìnnà gbogbo ayé ẹjọ́ ti wá ayọ̀ mi bẹ̀rẹ̀ ní yóò ti dé tán láìpẹ́ láàyè jìnnà ẹ ó máa bà mí jù pé tó jẹ́ sí pé ẹ ó jẹ́ àjẹyó ẹ ó tún di ìlọrin ẹ ó jẹ́ ẹ tún mú tẹ́kẹ̀lé lọ ẹ ó tún di ìlọrin níbi àti ìbànújẹ́ ọpẹ́ lọ́dún ìlú.